ẹni mi àwọn aláwí bẹ àwọn náà sì ní dáwọn máa fi àsìkò yìí ẹyẹ bí má bòlùsẹ ti dé ẹjẹ ń rí ẹjẹ ń rí wọn o ẹjì dé ní ẹmọ náà wọn àáká yìí. Àwọn akókúta ọlọ́run fi àgbàdúrà sí ọdọ abẹ gbowó ọpẹ níṣẹ́jú méjì lọ́wọ́ yín kẹ́ẹ̀sì máa bọ̀ kẹ́múdá sọ ọlọ́run wá kán wò ìbọ̀ sárí owó kùránì ìdẹ́tìkọ́gbà ọ̀hún àbèrè oyún owó àdó àdẹ́tìkọ́gbà ọ̀hún bàbá má bòlù tó bẹ́ẹ̀. O ti sán abẹ́lé yìí bàbá ọ̀sán ìta abẹ́ ní kẹ́ mú wa yìí ọ̀yà owó ọgbẹ́ wa yọ ọmọ má bòdù 100,000 náà ni owó ọgbẹ́ màmá wa bẹ́ẹ̀ báyìí ti pẹ́ á ní ẹjú oyin á sì dáṣẹ̀ wọ́n mà lọ ìdí ò ní àsìkò àsìkò dáadáa ó ti pé bísmìlà 100,000 àwọn ọmọdà ìfòdà gbogbo yínà àwọn ìyá yìí dá àwọn. Wọ́n ní kò tí ìyá yín tọ́ba yá ń jẹ débi ẹdúró tábà ṣe lé ìta àdá yín lò ṣùgbọ́n á nà rọ̀bíkà. Ẹyin tó ń kájú ètò báyìí ìhùn náà ni òwe náà wà tó fún ọjà olóyè. Amina. Wọ́n ṣe fún tí máa ṣe náwà ní àti fìlà tí bàbá wa alájọwà ṣàtúndé ọ̀tẹ̀ tí ó fi di bàbá olóyè láyè láti ní lọ. Àti fìlà àti láwà ní oníwọ́n pẹ̀sì yìí ọlọ́run bá jẹ fún wọn lórí òun ọlọ́run bá jẹ fún wọn lórí òun ẹ̀mí kíkún báwọn ni tàbí fi lò ó àjọ ṣàkùnté ọ̀sẹ̀ ọlọ́run ọ̀sẹ̀ bá ọ̀sẹ̀ tí wọ́n náà bẹ̀ àti ìlú ńlá lẹ ti wálé àlàáfíà tó péye ọlọ́run ọ̀sẹ̀ bá ọ̀sẹ̀ fi àbá máa burú ni pé báyìí má ṣe lé ọlọ́run má jẹ́ òṣèlú sí lẹ́yìn tuntun báyìí láwọn ilé norway wọ́n pè mí dá sí lè wùmí ọlọ́run láwọn tí wọ́n ti bẹ́ẹ̀ láyìnlá ìlàlá wọn bá dọ́rọ̀ sódò la gbogbo wọn lápapọ̀ ẹja náwó sí láwọn yìí ẹnáwó sí láwọn yìí ọlọ́run fún àbáríkà sí ẹgbẹ́ ọlọ́run fún àbáríkà sí ìwọ tí ní ọ̀rẹ́ bá tọ̀ ìgbẹ́ ọlọ́run fún àbáríkà sí. Láwa ni bàbá wa àjọ ṣàtúndín hamza òun ni wọ́n wé wọ́n ti dé fìlà ọlọ́pàá fìlà yìí tí wọ́n dé fìlà dínì ni fìlà nọmba wán fìlà nọmba wán ló fìlà ọlọ́run fún àgbàdà sí ọyà láyìlá ìlàlá wọn á dúró sùúrù la. Báwo náà ni wọ́n wò yìí? Ẹja mi dáadáa. Gbogbo jàmbá rí wọlé dé àlàáfíà táyọ̀. Àpàdúpọ̀ lọ́dọ̀ ọlọ́run. Ọlọ́run oyè náà tún wọlé padà. Ọlọ́run dá oyè náà padà wá sínú ilé yìí padà. Ọlọ́run ajá mọ inú ilé. Òun náà ló tún jẹ oyè náà. Kì í sára àtà. Wọ́n máa bá lọ sí olú ńlá. Bye-bye.
ni o ko alkimba alkimba yi baba imam Allah akbar ibi ta wa te yi aha ibi ta te yi la ilaha illallah baba loye e ku ko si baba loye la wa ni ofe la wa wa ni alkimba yi pelu tutu ba re tutu ni mo yi e se amina الحمد لله الله اكبر بابا نوي اي باي تيلي يونو فيديو الله اكبر اما داو اي سما داو لا اله الا الله محمد رسول الله لا اله الا الله Amza ibi ta de yi ibi amilla ni amilla ni mama haja ra motu ba e boko yin le alkan ya ju le baba wa lo sago e ba di ni ati we la wa ni lo fe a we la wa ni lo fe anti ba ta de yi a go la ni sago la ba alaji kaja no sago ti ba awa kan sara solo won ba awa kan sara solo won ba oba ti odojo adorati ati samfe oba ti odojo adorati wa awa kan sara solo won la ilaha illallah la ilaha illallah Vamos a subir. Vamos a subir.
Shamsuddin. Hamzat. Hamzat. Mumaje. Mumaje la to ni lo. Baba Adini. Baba Adini. Olide Alafia. Alpha wa Shamsuddin. Oya Alpha wa Shamsuddin Baba Adini. Hamzat. Hamzat. Kumaje Baba Adini. Kumaje Baba Adini. Masala zire wale ya labia kayo. Baba la dajo le olohun lowo Oluwa o da mu wa nta fe o pa ko bo polo fe ta so ta alhamdulillah rabbil alamin nisi lati bere joko yi gbo wa ti de olohun a se ireti to fi olohun a si sapopo be jade subhanallah. Allah, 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 All
الله.